Àbẹ̀bí ọmọlára lónìí máa kí ọ Olúdáyọ̀ Oyèpèmí ọkùnrin mẹ́ta àtààbọ̀ mo kí ọ fún iṣẹ́ akin ìyẹ̀rú ọ̀tún ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ Abísúdókọ ìjà kátàkìtì lóru ọ̀fà ìwọ ṣàlọ́mọ ìjà kan ìyẹ́ ẹ̀yìn ìjà lọ́fà nílé Ọlálọ́mí níjọ́sí Ìdòwú oṣojú ebè ìrọ̀fà oṣojú koro nínú oko ọmọ kúnnukún tí mo rí tí mo dáṣà akẹ́ẹ̀dẹ́ àkàlàmàkò tí mo rí tí mo dáṣà akẹ́ẹ̀dẹ̀kẹ́ Ọlálọ́mí tí mo rí tí mo dáṣà ńlá ńlọ́bẹ ìyẹ̀rú ọ̀gbìn tí mo rí tí mo dáṣà ńlá ńlápá ẹ̀ sì rọra làmí o tẹ́ ẹ bá lámì ẹ dàgbà ẹ má jẹ́ kábẹ́ òdìlẹ̀ lápá mi ọmọ Abíṣu dára bí àgbàdá ọ̀kín ọlọ́fà abíbíyọ̀ ọ̀kín ọlọ́fà lólọ́fà Ọlálọ́mí ọlọ́mọ lókùlọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kù lólẹ́kù sà ọmọ tinú ló lọ́lá tinú ló lóhùn aṣẹ̀rímowó aṣẹ̀rímòfé tó ń dorí àgbàkodò nílé Ọlálọ́mí ọmọ fún ire láàárẹ̀ ìkan ò gbọ́dọ̀ dùkọ̀ tí kan bá dùkọ̀ nílé Ọlálọ́mí ogun ni màá fún wọn lọ Olúdáyọ̀ nítorí àbíọ́ta ìdílé Oyèpèmí lọ́rẹ láyàjọ́ ọjọ́ èyí ò ní púpọ̀ ìtọ́jọ́ ò ní bá wọn rìnrìn àjò àlọ́ọ̀dì Àjàyí Àjàṣẹ́gun ló máa jà lọ́lá ìdílé ọmọlára lónìí máa kí ọkọ ayẹyẹ ọjọ́ bí rẹ okùnfẹ́ tó so yín kò níjà láṣẹ ọba mi ó di iṣẹ́ Olúwa Olúdáyọ̀ Oyèpèmí many happy returns.